gbogbo ilé kéwú náà bá ti rí táwọn ọmọ ilé kéwú wọn tí wọ́n ń jó wọ́n ṣe fọ́mọ lọ́dẹ. ọmọ ilé kéwú obìnrin a máa wá jó ní TikTok oríṣiríṣi orin ní ọmọ jó sí ó dẹ̀ wà ní kéwú ó dẹ̀ ẹ̀tọ́ rẹ̀ lórí inú wọn aṣọ ilé kéwú wọn ní ọwọ́ tí ó fi máa jó ẹ̀rọ lórí inú wọn inú ilé kéwú gangan lọ́dọ̀ wà títí jó ó dẹ̀ ń gbé sí TikTok bẹ́ẹ̀ wọ́n wá mọ́ tiẹ̀ lọ́ọ̀rẹ́ kó ká yọ ọmọ yẹn jẹ́ ọmọ yẹn ò lè ní ìmọ̀ ṣẹ̀ríà ó lè ní ìmọ̀ kéwú ó lè máa sọ lábáwá o